abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi ni asale yi mo kigbe si aye re loruko Jesu ki aye re ko fo amen agbara olorun oga ogbo ko so kale ko si jibu o amen eje Jesu ko ma san lara re amen ori e ko le gbabode amen ogun o ni ja o amen iwa leke sa amen be ni yori amen Jesu oluwa wa amen Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Baremu Idiobi Airport Area ni ilu Ibadan Waka lo si Seed of Christ Golden Church Olorun Mustafa joko sibe do mi se Inu ri ajo atadua 50 days fasting and prayer ta pa la je focus to SMO Mustafa JP Baba Sebi Oba lodun ye 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye ja lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 7th March the Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori eyin ajo awe gbadura ti 2021 o rere gbogbo to soro se fun o afa ti pase iwa laye agbara olorun to fun ninu aya apostle SM Mustafa baba se bi oba yo nda agbara igberi de ise rere ase yori abalu yo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni se agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ojo Wednesday bere la ago meso gbogbo enemy just Seed of Christ go reach international lati ore meji Hope Junction tabi Airport Road e se fun olokada pe to ti se bi oba le lo laarin awe atadua 50 days ti 2021 ni o ore wa wa gbadua ki wo na ma se bi oba olorun alagbara oba mi ati olorun mi e yi pada ri loruko Jesu ti Nazareti gbogbo en to ngbo ohun mi gbagbo aanu olorun o ma ba orin ajo aye amen loruko oluwa eni to da aye ati orun mo wi fun o pe aanu olorun alaaye yo ba orin ajo re loruko Jesu amen oro re adayo amen wa se bi oba amen Jesu oluwa wa amen adura re bodo gba eri pe ose ti wa si apa kan osu na se kini o o nlo si apa kan a to a ma wo osu keji ta nwo ba a wa wo be patapata loruko oluwa ayo ati alafia alafi wo loruko Jesu amen o ni awon eto kan to si wa ninu osu kini o ni osu ti pari mereku o ti tan awon kan si ma ni testimony ko to ni pe osu yi pari under 24 hours ni bi ti eto re ha mo ipa ati agbara se o ya ko gba fun o amen mo ni ko gba fun o amen ben yori amen Jesu oluwa wa amen ah mo fe ki gbogbo aka ma ni ni okan nigba gbogbo pe ile aye ti a wa yi o wa titi sugbon enikan kan o le wa titi aye je ka ma ranti irin ajo taarin bo ati bi ti a nlo loruko Jesu emi ati iwo a o dele simi amen a o dele simi amen eje ka re mimo ni waju oluwa ka wa ni mimo ni waju oluwa ki irin ajo adura ko ba le ya loruko Jesu gbogbo egbe ti nbe lowo mi ti nbe lowo re eje Jesu ma wo danu amen e ba mi wo iwe Hebrew mo wa ni ori kewa ese kokan de ni ogun Hebrew chapter 10 from verse 19 Chloe Ara Ara Nje bi ati ni igboya Nje bi ati ni igboya Lati wo ni ibi mimo nipase eje Jesu Lati wo ibi mimo nipase eje Jesu Nipa ona titun Nipa ona titun Ati aye Ati aye Jo ti yasi mimo fun wa To ti yasi mimo fun emi ati iwo Ati lati koja aso ikele ni Lati koja aso ikele ni Eyi ni ni ara re Eyi ni ni ara re Ati bi ati ni alufa giga lori ile Olorun. Ba ati ni alufa giga lori ile Olorun. Eje ka fi otito okan sumoto si. Eje ka fi otito okan sumoto si. Ni ekun igbagbo. Ni ekun igbagbo. Ki ati bi okan wa mo kuro ninu eri okan buburu.
ki a wa we okan wa mo patapata kuro ninu eri iwa buburu ti nbe lowo mi ti nbe wo lowo re ko se ntin serere ti o ne mo gba to serere ko se ntin se buburu ti o ne mo igba na to se buburu mo gbadura loruko Jesu ti Nazareti Olorun anu o ma fanu gba wa loruko Jesu amen seri opin aye ti de eyan gboro sumo Olorun daada ke eyan de ni gbagbo ninu re ke eyan ba Olorun ni ona mira o si Olorun nikan na ni ko si ona abayo ko si oluran lowo miran bi ko si Olorun mo gbadura loruko Jesu bi emi ati iwo ba tin ki gbe pe loruko Jesu o ma da wa lohun amen mo ni o ma da wa lohun amen o ma da wa lohun amen o ma da wa lohun amen olugbala kan so ta ni lati ipile ese titi di akoko yi eni ti o yi pada lai lai eni ti mo nsi si agbara ti mo nse itusile eni ti mo nse idande eni ti o ki fi awon eyan ti re sile o ran mi si o o ni ki so fun o pe lo ye ara re si mimo lo ya si mimo kuro ninu ese patapatapata je ki eje Jesu ta fi gbadura latojo Monday je ko le sise fun o daada tori pe won o tun gbadura ni asale yi o de ma tu sise agbara sugbon kankan be ti mo di eniyan lowo iwe mimo so pe a ko le wa ninu ese ka ni ki uro fe Olorun ko ma po si Paul tun le wi pe ki a mari nitori na eje ka yara wa si mimo ka duro ni ona Olorun ka rin ni lana re ki igbekele mi ati iwo ko wa ninu re to ba se yi dandan ni ki adura ti mo fe gba fun oni asale yi ko se dewo gba eje mimo bi Olorun yin se je mimo loruko Jesu mo gbadura gbogbo ohun ikoko won ni ti iwo nse to le fa akoba loruko Jesu eje odo agutan ba we omo amen mo lo ba we omo amen to ba ti setan eje yi ohun lo ma si si agbara laye eniyan ko je mo pe Olorun da eje lati fi se etutu fun awa eniyan enikan ni bawo ni eje yo se je etutu we mo lo so be eja wo bibeli mo wa nlo we Leviticus chapter 17 verse 11 kilo wi Nitori pe emi ara nbe ninu eje emi ara nbe ninu eje emi si ti fun yin lati ma fi se etutu fun okan yin mo ti fun yin ni eje lati se etutu fun okan yin yes lori pepe ni nitori pe eje ni se etutu fun okan eje ni se etutu fun okan so eje wa lati se etutu beni kan ba ti de ikorita iku tani o ti fe ku o ni nkan kan to le se tutu e o na ni eje enikan won so fun pe ko so na abayo fun mo o etutu wa fun o na ni eje eje la le fi se tutu fun okan to ti se gbe okan to ti ku eje le ra pada iru eje wo la so nipa e mo so nipa eje Jesu mo nso nipa eje Jesu iye biye ni Olorun fun ara re lo ti gbe kale fun ira pada fun iwosan fun itusile omo araye afen ti o ba gbagbo koda Isaiah gan je ka mo daju pe nipa okunrin yi na la ni imulada wa eja wo iwe Isaiah chapter 53 ni verse 5 ka bo to wi Sugbon asa ni ogbe nitori ire koja wa ma gbo ati sa ni ogbe nitori ire koja wa yes apa ni ara nitori aise dede wa apa ni ara nitori aise dede wa ina alafia wa wa lara re ina alafia ti wa ara e lo wa ati nipa ina re ati nipa bo te na o ni a fi mu wa lara da ati mu wa lara da so iwo to ba wa ni ipo esan gbagbo pe loni Jesu owo osan ami iwo ni ko kan gbagbo tu won ba so fun pe iran ikure ni waju re so fun won pe loni la ora opada amen to ba tin lala iku teru tin ba o to je pe to ba fe sogan ayare o mo ja tori awon alaba mi to nla fokan e bale tori pe eje Jesu o setan lati tu o sile lati gba ola lati ra opada
kuro lowo wahala kuro lowo iku kuro lowo ogun airoroso aini fokan bale aila lafia eje jesu setan lati gba ola sugbon iwo papa o mura fun igbala re nitori wipe ma gbagbe wipe bibeli je ko ye wa wipe oun ni olorun to da aye ati orun o de wa gbogbo oun tin be laye o gbe si abe akoso eniyan oun kana lo ran omo re omo bi kan so lati wa ko le fi eje re se etutu gbogbo araye tele tele nigbati mose to je asaju fun awon omo israeli tan ma fe lo eje won lo wa eje wure won wa ti agotan won wa ti malu ni oniruru imi ebo ese won wa ti adaba ni igba na won wa ti eyele sugbon nigbati jesu de oh my god alabajo to pe majemu ti atijo o ni aba won sugbon majemu tutu ti o laba won yi o na ni eje jesu ta ti fi se ra pada fun gbogbo eda eniyan mi mo bi to wa to tin gbo mi gbagbo ni o bi oruko jesu ti nasareti mo so fun o pe gbogbo ipa ati agbara isan eje aisan ninu re loruko jesu o ya ko jade amen loruko olua mo ni ko jade amen ko le duro de oro olorun tori pa se wa nbe ina wa nbe ida oloju meji o de wa nbe so aisan le duro de ogo le duro de ota le duro de goba ko le duro de tori pa kun fun ina bi iwo ba gbagbo loruko oluwa to daye ati orun atu osile amen ninu igbekun atu osile amen atu osile amen o wa lati da bobo eniyan lati pa awon eyan ti re mo bo ti wu ki robodiyan o po to bo ti wu ki wahala o po to eje yen to fun abo ta ba le lo eje odo agutan ninu iwe mimo ti won fi si enu ona ateri gba won melo melo ni eje jesu je ki emi ati iwo ka lo eje yen lati fi si enu ona ateri gba wa lati fi si atari re lati da bobo ati ile re loruko jesu ogun aye oni bori e amen eja wewe mimo mo wa nu iwe exodus ni ori kejila aka ese keje ati ese ketala kilowi won si mu ninu eje na won mu ninu eje na won si fi to ara opo iha mejeji yes ati sada ateri gba ile woni aha ninu eyi ti won je ninu eyi ti won yes eje na yo si si ami fun yin lara ile eje yen lo ma wa je ami fun yin lara ile ti eyin gbe wa ti eyin gbe wa nigba ti emi ba ri eje na nigba ti n ba ri eje na emi o re yin koja emi o re yin koja iyonu na ki yo wa sori yin iyonu na le le wa sori yin lati run yin lati run yin nigba ti mo ba ko lu ile egypt nitori na gbogbo owo mi soke bi oluwa ti n be ti emi re wa ni wa ju oluwa ti emi duro gbogbo ipa ti agbara isan laye re o ya ko pare amen o ya ko pare amen o ya ko pare amen ira pada itan iya anone ayo fun wa atemi beje so ti ra idare eje oso bese na lorigi ai wele se awo ele se da igbo gogo ihi o tona gbo yo tona gbo o beka rele olugbala awa tomo igbala wa fo bi oluwa ti be ti emi re wa ni waju oluwa ti emi duro gbogbo ipa ti agbara isa ni ara re ni o abi omo re kan gbagbo ni eje jesu wo san amen o mo larada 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 amen mama ye ni ilu oba na wa e mo keyan wa ni le oba ni London won ni nigbati awon fi omi adu awon enu le awon de npe eje jesu eje jesu mo fi won le o igbagbo ni o won fi eje jesu won le o won fi eje jesu won le o o de ya si mo o de jade now igba to de bi se omo e wa de lati igboro o wole lo wa pe omo re pe ah se en sile ko sile ni ki lo de funu ori opolo ninu ile opolo ko si gimbe ko si igbo nbe laarin igboro ibo ni opolo gba wole opolopo ile wa
to pe emi okoku ni won jo ngbe but o ni mo so ohun lo se da ke yan ma gbe igbese igbagbo to ba se mi ni won ni asale yi mo ma fi eje jesu ya gbogbo enu le yen si mo patapata ile to ti sun to ti la la ba mi okan la la ba mi ala to de lai o mo pe ko da but o mo idi re owo re o ka agbara to ju agbara lo in lo lo lati fi dawo eduro laye e nitori pe o ba lalakala a ma ni ituma iru awon ala be ma ni ituma to ta ba gbe wa loju ala ti o ba ti nkan to ma cancel e fun o nigba ti result e bade a ma je wi pe nkan ti o ye ko sele si eyan la ma sele nitori na o gboro cancel gbogbo agbara to ngbe alakala wa si waju re iyen nikan ko o gboro ya leyan ti mo tori ajoji agbara ti e jo ngbe opolopo edaniyan wa to ye pe ibi to tin sise won ti gbagbode sibe iwo gan mo kon gbagbode sibe amo o mo na bayo ai mo ya won to ko le akopati tun won mo edi re ton fi ko ile akopati e lo sibe e lo mo eje jesu e fi se ibu won agbogbo re patapata to ba le se be dandan ni ki gbogbo ti won ti ri mo be ati se okoko be ase to se joba be dandan ni ko pare patapata sumo o gbagbo o de mura o de gbe igbese o ya moto e si mimo o ya won eni e si mimo nigba na a le fun oni ominira mo kede si aye to ngbo mi bi iwo ba gbagbo gbogbo agbara tin didi ogun tin yu aye re renu loruko Jesu o ne ri mo amen olorun ma gbeja re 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 amen gbogbo agbara ti mo ntoju orun wole ti mo ntoju ala wole ti mo di olowo lati oni lo o ne ri mo amen ehe mo lo o ne ri mo amen mo lo o ne ri mo amen mo ni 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 o ne ri mo amen oro ya dayo amen wa se bi oba amen yesu oluwa wa amen a lo gbadura tori pe adura ni opa kristeni lati ba olorun ni ma fe ko gbadura idaada iyen nikan ko ma wa fe ko mura ni o la sunday kajo pade lo la yen a ma practice on tan pe ni eje jesu a ma practice here so o se pataki lola gbogbo branches wa pata lati ma se be ni eni to ran mi ni se oni kin so fun oba ipe ni o ni yi adura re se tewo gba amen loruko oluwa to daye atoro adura re se tewo gba amen loruko jesu wa ri anu gba amen o ya edi amure e ja wonu adura gbogbo eyan pata nlo ni lo woli laye tori opo edan segbe nibi ti o si ran woli gidi gbogbo aye gbona o nda ni lagara eniyan to ba ti gbagbo sumo won to je woli mi mo lo le haleluya lasiko majamu ipe oluwa n fohun lori solomon mustafa ti gbogbo eyan mo si baba se bi oba agbara na mi mo so kale ni kiku lati tu gbogbo eyan sile lo serere se ise ta ran kunukunu ko jebo eye atala lo ni ko joku iranse oluwa ni woli se bi oba agbara na mi mo ni baba fi tu gbogbo asiri okunkun olorun se bi oba fojojumo sise ki sun rara igba gbogbo lo pere ayo kaakiri bo se fun ni lowo lo fun ni lomo igba la oko kuro ninu aye ese pata bi bolowo ogun ategun iran o ma ni lari o tun ma se bi oba gbogbo oke gagara to ni o ma koke ayo laye ini agbara nla lo ma so won di petele ehe mo gbadura fun gbogbo ida to n gba mi lowo lowo loruko jesu eje jesu ko tu o sile amen ninu ide aye ninu ide okunkun loruko jesu eje jesu ko tu o sile amen ati emi ati iwo loruko jesu ani wonu de amen gbogbo ahamo okunkun ti won ju emi ati won si loruko jesu ma je mo olorun o ye ko ba je amen ma je mo okunkun e ti satani be emi emule loruko jesu ma je mo olorun o ye ko ba je amen mo gbadura ni wakati ati owo yi loruko jesu orun tu emi ati won sile amen o ti ri be sare pari gbogbo ma je mo ko ninu aye mi eje jesu ma mi tun se e so da dura oko jesu oko jesu oko jesu ai mi ma o amen gbogbo ma je mo ko ninu aye mi aye mo mi aye mo ko mo la ti do eje jesu eje jesu eje jesu eje jesu eje jesu eje jesu oya tu wa tre eje jesu wa tre eje jesu wa tre eje jesu wa tre ni wa ju emi ati wa eje jesu ba pare sara dura o jesu o jesu o jesu e mi mo ayo ayo
tu asile. Amen. Ninu ide okoko loruko Jesus eje Jesus tu asile. Amen. Ninu isa to loruko eje Jesus ko tu asile. Amen. Ninu ide aya eje Jesus ko tu asile. Amen. Ti o ba mi meje se loruko Jesus o ni wo lode mo. Amen. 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 Ninu ko Jesus. Agbara ti mo ninu ti ma fi bori ota mi ki da isegun ti mo ninu ti ma fi boju ota mi je. Olorun to po ni pa ati agbara. Mo ti enu mi bo eje Jesu kan na ti an so nipa e bi mo se duro emi o da duro bi mo se nsoro mi o da soro mo wonu ma je mu ipe mo soro bi iwo ba gbagbo gbogbo ide awon agba ta fi di o loruko Jesu o ya ko ma ja amen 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 o ya ja amen ija do pin ogun sitan o lo gba na ja gun mo du ori ajo la o ma ko ale ko luwa to da aye ati orun ni mo soro bi iwo ba gbagbo gbogbo igbekun ti aye ju o si loruko Jesu ati o sile amen gbogbo igbekun tan ju omo re si loruko Jesu ati o sile amen bi iwo ba gbagbo ati o sile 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 oya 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 ati o sile omina daju lori e amen Jesu oluwa wa amen fun ebe adura ati ibere ko number sile 070-4178-0219 send a message sori ile 080-820-8888 loruko Jesu wari anugba amen bọlọ ma fi si olokan lati se ohun fun ise iranse yi ko number sile 30-32-67-0285 bọlọ kan si 30-32-67-0285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu wari anugba amen mo ni wari anugba amen oro re ma dayo amen mo gbagbe pe laaro la a o pade ni gbogan la ni headquarters be lati ma pade ni gbare mu idi obi to ba ti de ore meji agugu so pe nlo church se bi oba won gbe o wa be to ba ngbo mi boya lati Oyo o ngbo lati Iwo lati Ogbomoso lati Osun e sa ma bo wa ti junction airport ni waju Nigeria Bureau so pe nlo church se bi oba won gbe o wa be loruko Jesu oro re adayo amen ise pataki ti se ti ola a ma practice in tan pe ni agbara tin be ninu je Jesu iwo na mo pe looto Olorun be ni Sioni eh o a ma practice so ma mura sile kajo pade lola kajo gbadura gbogbo branches wa pata ni program la yen wa boluwa ti nbe temi e wa ni waju Oluwa temi duro anu to ti so won laye loruko Jesu o ya ko di opo amen laye re ko fo amen o ma dara fun o to ba lo bi apere agbo eje Jesu ko ya si mo amen ah o ya gbagbara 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 o ya gbagbara amen asorun ko wonu e amen ko se itusile amen ko se dande amen ko se itusile amen
ko se dande ko se mlada a se didi re pelu je jesu ogun oni ja o wa sun layo wa jiji isego wa rowo olohun ire to nbe o ma te olowo ah o ma te olowo ayo lo fi pari osu ayo lo fi pari e ayo lo fi pari e gbogbo e to to ko oro agba fun o yo poko fun o yo ran olowo okara bale be ni yo ni e lo sun layo o jiji isego alaboyan were lo bi mo oni were lo bi mo okara bale yesu oluwa wa Amen. For what so ya? So pe emi gangan le ri ko. Waka boss see the Christ holy church. Olorun Mustafa je ko si be tun se be. Inu re ajo atadu a 50 distance from prayer. Ta pala je for post to SMO Mustafa JP. Baba je bi oba lododun ye. Ti 2021. Gbogbo alase yori eyin ni Jesu. Je pe o ye je lo gbadua. Lati ojo Sunday 17th January. Seventh March, the Jesu Yoti Kameli Emi Asheti Loriyo Agbara Asheyori Power of Success Ni Akuri Eri Ajwa Wetadwa Ti 2021 Yi Olere Gwoboto Shoro Shefua Aventive Pase Iwala Yagbara Noru Tonfo Nino Ayapustu SMO Mustafa Baba Shepioba Yonda Agbara Igberide Isherere Asheyori Atalu Yofu Wano Gwobwojo Sunday Agomejo Uro Nisi Agbara Tima Bere Agbara Lati Shepioba Gwobwojo Wednesday Bere La Agomeso Gwobwojo Nimi Just Seed of Christ Gori Church International Jack Yore Meji Obu Junction Tabi Airport Road Esfifu Loka Dakmi Church Jemi Obale No Lari Awe Atadua 50 Days The 2021 Yiliyo Orewa Wanda Dua Kiwa Nama Shemi Obale